wà ọpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ wò ó bọ́ ọpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kórí ó dàbí àkólà àwa ti bá búrúburú bá ọ dúpẹ́ fọlọ́dùmarè tó dá ọ sí Ọ̀túnba Ọlátúnbọ̀sún Kọ́láwọlé orí oríire ọjọ́ òbí òní ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀. Anita abárántí ọjọ́ abíní nínú àlàáfíà ìdùnnú àtayọ̀ ló jẹ́ gbogbo ẹni tí wọ́n jọ bí yín nírú èní gan kọ́ ló ti wà lókè èèpẹ̀. ló fi tọ́jà fọpẹ́ fọba ọlọ́pẹ́ tó tó fọpẹ́ fún lórí ọ̀rẹ́ tó ṣe fún wa. ọlọ́jọ́ bí òní ẹnu ọpẹ́ rẹ̀ òní kan lọ́lá Jésù Kristi. ilé o ọlọ́jọ́ bí òní ìwọ lọ́láṣẹ fẹ́lẹ́ global pension tó kárí ayé. ẹ ó máa rí tajé ṣe wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ lẹ́ ó máa tà. happy birthday to you. ọkọ̀ ọmọwù ní ìgbà ọdún kan ni òní ṣàárẹ̀. ìwọ ti gòkè odò káfárá tó já. Ọ̀túnba Ọlátúnbọ̀sún máa yan fanda nínú oore tọ́lọ́wọ́n bá ṣe fún ọ lórúkọ Jésù Kristi òní mọ̀ṣì. ó ti yá bàbá Ayọ̀mídé bàbá Ọládùnwọ̀n gbẹ́sẹ̀ gbé bọ́dì fún Jésù tó tóyìn torọ́ lọ́wọ́ ọba ló dá ọ sí tó jẹ́ kó wà láyé tó sì tún wà láàyè. ọlọ́jọ́ bí òní ó ti yá tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́ ìdùnnú la fi jólu gángan ìbànújẹ́ òní kàn láì fà àbàdà. aláṣẹ fẹ́lẹ́ global pension tó kárí ayé a kì í bá dé ayọ̀ láì kú owó ńláńlá ni kó máa wá orí dandan ìwọ òní bá wọn mọ̀ sí. ó ti yá jẹ́ bá ọ̀rẹ́ ní ọlọ́jọ́ bí òní ìwọ lọ́mọ wọn níjàkújàṣà ọmọ ìtòrò gọ̀dúdá ọmọ olúlé ó ọmọ èbúté yànnà ọmọ arúgbó ni ọgbọ àdúdé ọmọ ajípoyè májòjì òkùnkàn ọmọ ajípoyè ńlá kí ń jẹ ẹ̀yin lọ́mọ wọn níjẹ̀gbọ́rò ń wọ́tùrú ọmọ ọba ńlá lẹ́kùnlé àgbèjà ibẹ̀ làgbà àjẹ̀bú fojú rọgbọ́ ọmọ mọ́rànmọ́ràn tó ràn gbẹrú lọ́rùn ọmọ wọn níjẹ̀bú kọ́lé o ọmọ búrọ́kò yọrí gé ọmọ awúre fàṣẹ banu ọmọ ọ̀tá forí jọjà ọ̀dà ọmọ ọlọ́jà tájòjì ò gbọ́dọ̀ wò àjòjì tó bá wọ gbọ́rọ̀ yóò dẹrùn ẹbọra nílé bàbá tó bí yín lọ́mọ. Ọ̀túnba Ọlátúnbọ̀sún Kọ́láwọlé tó bá wá ń gbá kíkì yìí kọ́kọ́rọ́ ọ̀rọ̀ àti góòdù ló ní ká máa kí ẹ pé happy birthday to you.